tó wù ẹ́. Máa jó síbi tó wù ẹ́. Mo ní sẹ́ nígbà tó yàwó lọ́wọ́ bàbá ẹnìkan. Máa jó síbi tó wù ẹ́. Àṣàbí ṣògbọ́. Máa jó síbi tó wù ẹ́. Àṣàbí ṣàdọ́là. Máa jó síbi tó wù ẹ́. Nígbà tó yàwó lọ́wọ́ bàbá ẹnìkan kan. Máa jó síbi tó wù ẹ́. Ọlọ́jọ́ ìbí ọmọ ọdún sí ọ̀rọ̀ mi kú àjò. Kòkò kẹ̀kẹ́ ìpanamọ́ ọmọ Jésù kọ́ o. Kòkò kẹ̀kẹ́ ò ìpanamọ́ ọmọ Jésù kọ́ o. Ìkólókò sí gbàgùn ní owó túmọ̀ sí o. Ìkólọ́ ni kò dènà dé ọ̀kí Jésù pèlè o. Àṣàbí ní wí àyè ọba aláyọ̀ ni màá sí o. Àyè ọba aláyọ̀ ni màá sí o. Ó wí òun ní í ṣe ó. Òun ní ìṣọmọ. Òun ní ìṣòkété kọ́ àlàyé o. Ọba aláyọ̀ ni màá sí o. Àṣàbí nílùú wa abàgbégbá ọpẹ́ wọ́n nílò ní o. Bóyá jíjó ọpẹ́ rọra jó. Àṣàbí rọra jó. Ṣàdọ́là rọra jó. Àyàfọlábí Àfọlábí dábì lọ́lá mi ò rọra jó. Màmá Afáyọ̀jì mi rọra jó. Máa jíjó ọpẹ́ o rọra jó. Ìyá rẹ̀ rọra jó. Níṣẹ́ Àkọ́ládíjù oníkìkí ọ̀ dáadáa rọra jó. Àbúrò òdùn ní ṣóhun ló ní tèmi o rọra jó. Àbúrò Ṣáyọ̀ máa dá kọ̀jọ̀kọ̀jọ̀ rọra jó. Àbúrò òwú bí ìwọ nílò ní o rọra jó. Máa dé oyè rọra jó. Ó yá pàkúrú mọ́ rọra jó. Ẹ̀gbọ́n Lámídé rọra jó. Ó yá gbégbá ọpẹ́ rọra jó. Ìwọ níláyọ̀ rọra jó. Ìwọ nílò ní o rọra jó. Ó yá gbégbá ọpẹ́ rọra jó. Afọlábí Ọmọlọ́lá ní sọjọ́ ọ̀bí fún tòní o. Àṣàbí mọ́ dá kọ̀jọ̀kọ̀jọ̀. Ẹ̀yin fún jowó apọ́nbẹ́pọ̀rẹ́ ńlẹ̀ o. Òrékelẹ́wà ẹlẹ́yinjú ẹgẹ́ oníwà tútù bíi tàdàbà. Olóríire ọmọ tó ṣe é fi yangàn láwùjọ lè ní ṣàpèjúwe rẹ̀. Fúnfún ìlà àfi mo tọkọ̀ létí o. Ó dilé bàbá ibi tá a ti gbé bí olóríire ọmọ. Lẹ́ o ọmọ atọ́kọ̀ bọ̀ mọ́ òsì bí kan ni mò ń kí o. Ọmọ amúdàsílẹ̀ gbógun ẹnu pani. Ọmọ asẹ́wà yókè wú máa rànlẹ̀. Oníjèsúrúkè mọ̀mọ́ yọ̀nà òsì ọ̀nà òsì renireni bẹ́bí nílé bàbá tá a ti gbé bí ọlọ́mọ ni. Agbo ilé ìjẹun ní sẹ́lẹ̀ bàbá rẹ̀ lẹ́ o ọmọ elébùdú mọ̀ jẹ́mu mọ́ rẹ̀. Ọmọ àkọ́lọ̀sọ àjèjì kẹwẹ́sẹ̀ àjèjì kó bá wẹsẹ̀ níbẹ̀ mọ́ ti dẹni ẹ bọ́ra. Omi kété ilérú tàbá rẹ̀ mọ̀ lérú lábàtà. Àtànà ní í ṣerú àkọ́lọ̀sọ omi àbájẹmọ́. Ọmọ onírèké àgbéjọ́ nímọ̀ bọ̀ ọ̀tún lẹ́ o. Ọmọ agbọ̀gẹ̀dẹ̀ sun òjò oníṣun sáà ni mò ń kí o. Ọmọlọ́lá o, ó kú ọjọ́ ìbí òní o. Nínú pákálàhún ti ń yọrí, nínú ìgbàgún ni mọ̀lúwó ti ń sẹ̀sọ́ o. Lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n látàrí ń di ọmọ tiẹ̀. Ó kú ọdún okú ìyèdùn òní o, ọdún èyí òní dì ọ́ mẹ́rù lọ. Afẹ́fẹ́ burúkú kan ò ní fẹ́ lù ọ́. Àyúnlò àyúbọ̀ lọ́wọ́ ń yẹnu Ọmọlọ́lá àlọ́ rẹ kó dáàbọ̀ rẹ kó sùn. Àṣàbí ẹni iyì ni ọ́, iyì rẹ kò ní dẹ́kun lọ́lá Ọlọ́run ọba mi òkè. Ikú ti rí ọbẹ̀ tẹ́ o, àìkú ti ń ṣe baálé ọ̀rọ̀ náà dẹ̀ rẹ. Gbogbo àwọn ẹbí rẹ pátápátá ni wọ́n ní kí n mọ̀ kí ọ dáadáa. Ọkọ ọmọ ìyá ni wúrà rẹ ọ̀wọ́n, àwọn ẹ̀gbọ́n rẹ àti àwọn àbúrò rẹ. Gbogbo wọn ni wọ́n pé bó o bá ṣèyí tó kó o tún ṣèmí sí i. Bọ́mbá wọ́n pẹ́ ta lákéwì àrà tí ń pè di àrà. Olúwa tó ìkúpolú ìdáàmọ̀ sí fún ìlàáfin. Abọ́lọ́dẹ fẹ̀ lójú ni wá, ayẹyẹ ṣáàkìṣẹ́ ti wá. Kòkò kẹ̀kẹ́ ìpanamọ́ ọmọ Jésù kọ́ o.